ọmọ orí mo yẹ̀kún ó ti lọ rẹ́ bá gbogbo omi kó ní agbọ́n ó ti fàdó ọ̀rọ̀ wọ́n fẹ́ lọ rẹ́ fi kojú òyìgìyìgì èmi náà ṣe tán wọn ọ̀tọ̀ tún lé ọba. bó ṣe wulẹ̀ wù kájà àdàkù rí ó tóbi tó fọ́nà òun kan ni wọ́n fi dé. wọ́n wá tí ó jẹ́ ọ̀gbìn ọba ni wọ́n bá lọ́dún gbogbo. fẹ́rẹ̀ ẹ sáwọn bóyá sọ̀rọ̀. oyún olówó gbèyí kò ní bí. lóòótọ́ ni kábíyèsí. òbí tó mọ̀ pọ̀. tí ì bá ṣe fún òfin yàgò tí ì bá ṣe pé wọ́n sábọ̀ fún ọ wá èmi ni wọ́n bá wí. ìdí wù mí. nǹkan tẹ̀ ṣe yìí ò dáa o. ìwọ ò fẹ́ gbẹ̀mí lẹ́nu mi.